Akíntóbi Akínpẹ̀lú MC Love TV. Welcome to MC Love TV. Relax and enjoy our programs. Watch, like, subscribe and share to others. Ẹ káàbọ̀ sí ìkànnì MC Love TV. Ẹ jọ̀wọ́ ẹ bá wa like, ẹ tẹ like, kẹ́ tẹ comment síbẹ̀, kẹ́ sì bá wa share ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ẹ bá wa like ẹ bẹ́ẹ̀ ṣe ń wò, kẹ́ sì máa bá wa comment at the same time. Olúwa wà pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ dákun ẹ bá wa subscribe síbẹ̀. Lẹ́nìí a tún sọ̀rọ̀ lórí nǹkan tí ó ṣe wá láǹfààní. Akíntóbi Akínpẹ̀lú MC Love lórúkọ mi. Kí ni tá a fẹ́ sọ? Ṣé mọ̀ wípé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ọwọ́ tó bá dilẹ̀ báyìí òun lè ṣú bẹ̀ǹsẹ́, bẹ́ẹ̀ dẹ̀ rèé ohun tá a bá mójútó ní máa di tẹni ẹlẹ́ni. Wọ́n fi máa ń sọ wípé tá a bá mójútó ewúrẹ́ a máa gbé jẹ, bẹ́ẹ̀ ni lóòótọ́ ni. Bàbá wa sọ pé gbogbo ọ̀rọ̀ yìí ká mú padà wá sínú ìrìn àjò ìfẹ́. Ohun tá a bá mójútó ewúrẹ́ a máa mú jẹ, ohun tá a bá mójútó a máa di tẹni ẹlẹ́ni. Àwọn ọ̀rọ̀ yìí tá bá gbé sẹ́mi nígbà míì nínú ìrìn àjò ìfẹ́ ó padà máa ń pa ìrìn àjò ìfẹ́ wa lára. Láwọn ọ̀nà wo? Ẹ ṣeun. Ọ̀nà àkọ́kọ́ ni wípé tá a bá ń rìnrìn àjò ìfẹ́ pẹ̀lú olólùfẹ́ wa, tá a bá ní ìgbàgbọ́ kíkún nínú olólùfẹ́ wa, yóò máa dá wàhálà tó ń ti pákáleke sí wa lọ́kàn. Tí wàhálà àti pákáleke bá sì ti wà lọ́kàn wa, àní-àní kan ò sí ń bẹ̀, yóò máa kó ìpalára bá àwa gangan àtẹni tá à ń bá rìnrìn àjò ìfẹ́. Kódà a tún máa lé oore lára ẹni tá à ń bá rìnrìn àjò ìfẹ́ látàrí kíni? Látàrí wípé a ní ìgbàgbọ́ kíkún nínú rẹ̀. Ẹ jẹ́ mú wá pé àpẹẹrẹ ẹni tá à ń bá rìnrìn àjò ìfẹ́ tó jẹ́ wípé tó bá ń lọ síbì kan a kì í nígbàgbọ́ wípé ibẹ̀ ló ń lọ. Ó wá di wípé ó bẹ̀rẹ̀ sí ní lọ ọbẹ̀, àwa náà à ń sọ lọ́wọ́, à ń sọ lẹ́sẹ̀, à ń sọ lọ́wọ́, à ń sọ lẹ́sẹ̀. Àwọn tó tiẹ̀ wá ń bá rìn wá ti wá mọ̀ yín, wọ́n ti mọ̀ wípé ẹ nígbàgbọ́ kíkún nínú rẹ̀. Wọ́n á máa ní mọ́ kó bá mi o, dákun nítorí Ọlọ́run gbélé rẹ, wọn ò fẹ́ wàhálà ọkọ rẹ tàbí wọn ò fẹ́ wàhálà ìyàwó rẹ látàrí wípé a nígbàgbọ́ kíkún nínú ẹni tá à ń bá rìnrìn àjò ìfẹ́. Àìmọ́ nígbàgbọ́ kíkún nínú ẹni tá à ń bá rìnrìn àjò ìfẹ́ a máa lé oore lára èèyàn. Ẹ jẹ́ mú wá bí àpẹẹrẹ náà. Ọkọ rẹ ò nígbàgbọ́ kíkún nínú rẹ̀. Ẹnìkan wá rí tí ó ṣe láǹfààní tí ó mówó gidi wọlé fún un, yálà lẹ́nu iṣẹ́ rẹ̀ ni tàbí ohun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ. Àmọ́ ṣá, ohun tí wọ́n sọ fún ni pé mọ́ dọ́dọ̀ rẹ̀ o, kó bá lè dọ́dọ̀ rẹ̀ pẹ́rẹ́ bí ìyàwó rẹ̀ bá gbá ọ mú. Ó hàn ní sọ yí pé iṣẹ́ ló wá gbé fún mọ́ o. Wàhálà tí ó bá ọ fà yóò kọjá àbéèrè tiẹ̀ gan. Èèyàn náà bá ọ̀rọ̀ aṣàgbéjẹ́ mọ́wọ́ ni ò bá wulẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀ mọ́. Lórí ọ̀hún ló bá fo ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́ ló bá fò ó. Wọ́n tiẹ̀ tún sọ tiyín, wọ́n lẹ́yìn ṣe lẹ̀ ẹ́ mọ́ wo fóònù wò ń gbogbo ìgbà. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Fóònù ọkùnrin wíwò tàbí máa wo fóònù ìyàwó máa túlé máa tú gbogbo ẹ̀ látàrí pé òun wá nǹkan tí ò sọnù kiri. Ó dàbí ìgbà tó o bá ń rẹ́ àlùbọ́sà ni. Kò sí bó ṣe tú tó ò ní rí ní tí ó bà ọ́nú jẹ́, tó ò ní rí ní tí ó pọ̀ ọ́ lẹ́kún. Ṣé mọ̀ pé kò sí bó ṣe rálùbọ́sà tómijé ò ní jábọ́ lójú rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí tó bá lò ń tú fóònù ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́. Ní tó ń wá àwọn ó padà rí. Bó bá wá rí, kí ni nǹkan tí wàá jèrè rẹ̀? Èrè rẹ̀ náà ni wípé ó sunkún yóò gbomijé lójú rẹ̀, ìwọ àti olólùfẹ́ rẹ̀ sì ní gbọ́nmi sí omi òtó ló bá parí. Ṣé yóò wá bùkún ìrìn àjò ìfẹ́ rẹ ni àbí yóò yọ kúrò ńbẹ̀? Tíwọ náà ti wá rí wípé àfi kó o ní ìgbàgbọ́ kíkún nínú ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́ ló fi lè ní ìsinmi. Pábánbárí rẹ̀ ni pé tó o bá fúnra rẹ nísinmi, tó o nígbàgbọ́ kíkún nínú ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́, yóò máa kó ìpalára bá ìwọ gangan. Ẹ̀mí rẹ ò ní balẹ̀. Ó bá dágbére fún ọ pé òun lọ ibì kan, síbẹ̀ sì ní ń lọ báyìí, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ó wá tún wá sọ wípé òun fẹ́ ṣe nǹkan báyìí, ṣé n tó fẹ́ ṣe ní àbírọ́ ní ń pa. Wàhálà tí ó mọ kó bá wọ gangan ò ní nífọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ ò ní jẹ́ tiẹ̀ látàrí wípé o ò nígbàgbọ́ kíkún nínú ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́.
tó o bá wá nígbàgbọ́ kíkún nínú ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́, nígbẹ̀yìn gbẹ́yìn ó lè ṣe àkóbá fún ìrìn àjò ìfẹ́ ẹ̀yin méjèèjì. Tó bá sì ṣe àkóbá fún ìrìn àjò ìfẹ́ ẹ̀yin méjèèjì, ṣó mọ̀ yìí pé ìwọ ló fà á o, ìwọ gangan ló fà á, nítorí pé o ò ní ìgbàgbọ́ kíkún pẹ̀lú ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé nǹkan kan òun ló ṣẹlẹ̀ tí olólùfẹ́ rẹ ti ṣe sẹ́yìn, eléyìí tó mú ọ mọ́ nígbàgbọ́ kíkún nínú rẹ̀, ìbá dáa kó o gbàgbé ní tó ti ṣẹlẹ̀, gbàgbé ní tó ti lọ, nítorí wípé tó o bá gbàgbé yóò máa kó ìpalára bá ọ, yóò sì máa kó ìpalára bá olólùfẹ́ rẹ tó ń bá rìnrìn àjò ìfẹ́. Tó o bá gbàgbé, ìyẹn ni ó mú kí ìrìn àjò ìfẹ́ yín ó tẹ̀síwájú. Ó kúkú ti bẹ̀ ọ́, ó ti sọ pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kò ní ṣe mọ́ náà nù, gbà pé kò ní ṣe mọ́. Má máa kó ìpalára bára rẹ àti ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́. Ó léwu o, ó léwu gidi gan ni. A kú ọdún tuntun o, ẹ̀mí wa ó ṣọ̀pọ̀ rẹ̀. Happy Akíntóbi Akínpẹ̀lú MC Love lórúkọ mi. A tún pàdé nígbà míì. Ẹ jẹ́ àmúlò, ó ṣe pàtàkì. MC Love TV.